sakiki ki lo nsele se sure pe wa okay se eri doctor yin lately depression is real ti eyan ba n sise ju ti o ba kin sun o ma affect eyan abi ki se yin lajo bere justice for Mohbad te bo sita pe won gbe bon si yin lori pe won threat yin pe ke ma soro lori e mo eyin te ti bo sita tele te ti je ka won aye mo to e wa yi pada lati gba yin ati gba yin le tin se ti mu mi e de fipo o wa oke be sakiki to ba pe mi mo yin pe ajo bere kini lati bere ni ti mo de mo po to le n wa n gba yin mi ni wa ba yin so kan ti mo so yi o ma kan ma wo yin ni o tori ko kan yi bo yi te wa yi yen ko se nkan to da o teyan ba n wowo lo to ba pade yi lona o ye keyan pada sile ni sakiki eh ni die rara ko si nkan ti o ki ntan laye ko si nkan teyan ma je ti o ni tan won ba fun yin ni 1 billion eran ti pe ko si ye te le gba lati yi ohun pada lati pe iro lati po to ni iro fa won eyan ti o n sowo eje gbogbo eni keni to ba nu n join ni team ti won fun lowo pe ko a ma fi iro bo to loju eni yen ko yato seni to pa Mohbad owo eje ni nitori pe nkan to sele si Mohbad o le sele somo anybody ko seni ti o le sele si ko se ni Nigeria ti wa yin sakiki to ba je loyinbo ni won ti pa Mohbad beyin ni awon obi Mohbad won ti ma wo ninu owo eni to pa omo yen won ti roku e iyen le se ni gbogbo ara loyinbo ton dide ti kini yen disturb brain won elomi se n wo lori e pe se inu ko to lomo yen ko se ni se o ti ku kan to sin ni gbogbo yen disturb brain awon eyan won tun ri won kan ran sinu posi won tun announce ninu moto awon ore gbogbo nkan yen e tun wo nkan to nsele ninu family won ti gbogbo scatter scatter te ba fe ki family won pada papo eyin ko be se nse yi ko le se ma se eyin ko le ma ko won to lo n ba so pe ma pada gbogbo e ma to se bi ya Mohbad ti lo 15 years se eyin le ko Mohbad to fe fi so iya ti baba e po pada ti o ba je iku to bo laje to wa je ki gbogbo eyan si gbogbo aye se eyin fe bo Olorun sise ni eran se Olorun lowo ni bi igba te n se gbe Olorun leleyin na e wa bo sita eni brekete o se si clout o fe fi Mohbad o fe fi lero sakiki lenu yin how leni to ti wa ni di ise journalism for over 30 years eni on brag o n pe governor o n se o nu ma pe governor o nu ma se mo ti mo pe mayin o ni pe Sanwo-Olu possibility wa kan ti pe ra won kan ti soro leyin possibility de wa to je pe ijo ta lero lo ma pe because o ti ri gbogbo nkan ta n se e ri mayin po brave gan pelu ise to n se yen eyin ri eniyan leni to n brag eni to je pe oju wa bayi lo se gba ago to pe PRO straight ti je pe o se n bere lowo awon eyan pe ijo ta lo ni ago PRO na Nigerian police lowo shuru eni beyin leyin wa bota e wo pe gbogbo jigade te n jade yen e le frustrate mayin ko wo pe ohun o se mo se nkan te n so fun ansin pe e frustrate Alhaji Abzat Oriyomi pe ko ma se case yen won se drop e ti gbagbe pe ti okuta te eyan ba nu already lati sin Olorun Olorun le gbo okuta dide okuta t'Olorun so yen ki n se okuta stone eni te eyan o lero Olorun a gbe dide Alhaji Oriyomi ti o de se case Mohbad Olorun fe be ni Olorun tun fe je ka ri pe eyan kan to wa nbi kan because oro Nigeria o ti gba pe aniro awon eyan beyen to bi mewa ti Alhaji Oriyomi ba wa ti Brekete wa ti won pe mewa ni Nigeria beyen ta wa ta de wa ni diaspora ohun wa lo le tun Nigeria se Nigeria e ma ri pe yi pada ma ba se e mo pe irorun igi ni irorun eye ni justice for Mohbad is justice for every one of us atawon moto tinu ni jade ati yawo yin ati gbogbo ebi yin ateyin fura yin e wujo ti iwa eri to tin sele ni Nigeria e mu pe joko lo Olorun ma fopin se nkan ni Olorun fe fi oro Mohbad o fe fi se atunse aye raye eyin kan wa dide ele n gbowo se e mu pe yi ati dignity yin ohun le n ta te ba ni won ri justice fun Mohbad to ba ri justice fun Mohbad mbo le fe foju si eyin te tin se dada tele tawon yan tin wo te ba ri thousands leyin yin si to wa n wo yin ko si ni esu na lawon omo ogun leyin kódà gan àwọn ọmọ ogun èṣù gan wọn ju ti jésù lọ ẹ nídìí gbogbo nǹkan tẹ ń ṣe yẹn
se e mo pe irorun igi ni irorun eye e to wa so pe ofin kan wa Nigeria to ni won le gbe case lati ko wa Abuja se ti gbagbe nigbati Timothy ku pe Abuja na kokko gbe wa ko to di pe won wa gbe pada lo si Osun state no won gbe kuro Losun o da pe won gbe lo Abuja ye won gbe case yen kuro Losun won gbe lo Abuja se eyan kan wa to to Olorun ni e mo pe Olorun lo sise lowo lati jo te tin gbe Nigeria lati jo to ti bi yin Sirkiekie je nbere lowo yin se eyin ri nkan ti o sele si Mohbad yi ko sele Nigeria ri ngba to ye pe nkan ti o sele laye ri ti o sele ni Nigeria ri lati jo to ti bi emi ati o wa sele loju yin ko ye ke mo pe Olorun sise se ru boyo Olorun ma so kale lati wa tun Nigeria se to ba fe ba tun Nigeria se to ye pe o ti ready lati gbo igbe awon alai lese ti won te bi npa ti kukuru npa ti gugu ti ku npa kukuru to npa gugu ti Olorun ba fe gbe ise wa gbe ise e jade te ohun de lati satunse ona ara ona ona iyanu ti o seni to ma ye o le fi ku Mohbad ko fi opin si gbogbo iwa iwa eri iwa idoti to ti sele ni Nigeria lati ojo to ti pe abi ru boya wa yi o ni se ni time to ye ka ma so ta bade lati bi se a mo ma fi wa sori social media just to educate people to enlighten people eyin kan de wa Nigeria yen ta ti tori e se gbogbo awon nkan yin kede n baje kosi nkan kan te fe se fun apatapata ajo kosi loyinbo an gbadun loyinbo na pali to wa lowo mi kosi lu ti mi o le fo lo Nigeria nikan ni mi o ni wa ti ba de Ghana ma saye ti ba de Kuto ni ma saye ti ba lo Cameroon ma saye to je pe ohun ni mo wa ti mo fe lo tedo silu to je pe ohun wa nbe lojo ale mi an po kule la lo fo se na se e mo pe gbogbo nkan te n se yi o le dinu ayo fa awon mo to ti ara ti yin na jade eyin na le fe gbe gba pe e fe japa lola ki Olorun ti tori nkan te nse yi ko ti tori e fun yin ni punishment se eyin eyan e kin ro nkan ke to se ni ki lo te n to awon eyan ko si nkan te le se to ye pe boya e fe frustrate ma yen pe boya ko drop case yen mo de mo pon lo yin ni iyin o ni pe ko drop e t'Olorun ba so pe ohun lo ma se ase ti brekete o ba se e je tun so nkan kan fun yin leni ti brekete to ba so pe case Mohbad leni leni ni ojo to nsu lo to osan ta wa yi to ba lohun o se mo ti Olorun ba fe kon ri justice fun Mohbad ona te lero temi ati yin o lero a gbigbabe a sele nitori pe mo mo pe Olorun ti de lori oro Nigeria enough is enough ebi npa won yan ko si na ko so mi se gbogbo titi ona ile yin lo da se gbogbo jo nkan ta won yin ba fe je te ba ti ji ninu ile yin le ma nri fun won je se gbogbo ye bo ti ye ka won yin ma jeun kon ma je fruit kon ma je vegetables kon ma je snacks se gbogbo e na ma nri je nu ile se 24 hours le ma lo na ti o ke nku ni adugbo te ngbe Sirkiekie because gbogbo nkan te fin se gbogbo nkan te nse ko ye mi e lo na fe so fun yin patapata wa so wo to ma te ma fi japa wa fun yin ti case ba ton se ti gbagbe pe oro japa ko nse pe boya mo nkuro lati Ondo lo si Keja is a process ti Olorun ba ngbo wole application yin pe ani ise Nigeria yen lo ma dagba si o le se be awon kokon wa to ye pe teyan ba kuku duro ta ka jo ja ijaye awulo fun yin awulo fa awon mo to tara yin jade ati gbogbo ebi yin ati gbogbo wa ni Nigeria ju pe ka wa ko ma ri nkan ni dudu ka ma pe ni fefun Olorun ni ja je bi o Sirkiekie ni di gbogbo nkan te nse yen ibi teyan ti se leyan je leyan ti nje ijo teyan ba bi mo ko lo rin to Olorun ba so pe Brekete o ma fi oro Mohbad lo kikisi o ti sise debe ni e mo jo to ti nse daada ti emo jo to ti nroju ko so Olorun en t'Olorun gbagbe asiko ni kaluku o ma de gbogbo ala ma je breakfast time ni kaluku lo yato oju adura oni ti wa